ọwọ́ àmọ̀tẹ́kùn tẹ bàbá àtàwọn ọmọ rẹ̀ mẹ́ta lórí ẹ̀sùn ìjínigbé londo. àjọ ẹ̀ṣọ́ aláàbò nípínlẹ̀ Ondo tí a mọ̀ sí àmọ̀tẹ́kùn ti mú èèyàn 28 lórí onírúurú ẹ̀sùn ìwà ọ̀daràn ní àwọn agbègbè kan nípínlẹ̀ náà. lára àwọn tí wọ́n mú ní ọkùnrin kan Ilyasu ọmọ ọdún 66 àti àwọn ọmọ rẹ̀ mẹ́ta Usman ẹni ọdún 23, Wahab tí ṣe ọmọ ọdún 27 àti Yakubu ẹni ọdún 18. àwọn wọ̀nyí ni wọ́n fẹ̀sùn kàn pé wọ́n jí ọkùnrin kan gbé ní ọba àkókò níjọba ìbílẹ̀ ìwọ̀ oòrùn àkókò nípínlẹ̀ náà. nígbà tó ń sọ̀rọ̀ ní olúléeṣẹ́ àmọ̀tẹ́kùn lọ́jọ́ ìṣẹ́gun túsídẹ̀ẹ́ ọ̀sẹ̀ yìí nílùú àkúrẹ́, olórí àmọ̀tẹ́kùn nípínlẹ̀ Ondo akọgun Adétúnjì Adélẹ́yẹ ni àwọn tí ń dọdẹ àwọn afurasí náà láti ọdún 2024 lórí ẹ̀sùn ìjínigbé ní agbègbè ẹkùn àríwá orílẹ̀-èdè yìí. ó ní mo sì láyọ̀ láti sọ wípé ọwọ́ ṣìkún òfin ti tẹ̀ wọ́n báyìí. ó ní nígbà tí mọ̀lẹ́bí náà mú ìròyìn dé ọ̀dọ̀ àjọ àmọ̀tẹ́kùn, àwọn òṣìṣẹ́ àjọ náà bẹ̀rẹ̀ iṣẹ́ lẹ́sẹ̀kẹsẹ̀. nínú ìwádìí náà ni wọ́n ti rí i pé bàbá yìí àtàwọn ọmọ rẹ̀ lọ́wọ́ nínú ìwà ọ̀daràn náà tí wọ́n sì ń lo owó màálù gẹ́gẹ́ bí ìbòjú fún iṣẹ́ láabi wọn. Adélẹ́yẹ tún sọ pé lásìkò ìgbìyànjú àwọn láti dóòlà ẹ̀mí ẹni tí wọ́n jí gbé ọ̀hún ṣe ni àwọn afurasí ọ̀hún dá ojú ìbọn kọ àjọ àmọ̀tẹ́kùn, ṣùgbọ́n àwọn padà dóòlà ẹ̀mí ẹni tí wọ́n jí gbé náà. ó ní kí àwọn ọmọ àjọ àmọ̀tẹ́kùn tó dé ibi ìṣẹ̀lẹ̀ náà, àwọn afurasí ti fi ọ̀bẹ àti àdá dá àpá sí ẹni tí wọ́n jí gbé ọ̀hún lára, tí wọ́n sì tún fa ìpalára sí orí rẹ̀. lẹ́yìn tí àwọn dóòlà ẹ̀mí rẹ̀ làwọn gbé lọ sí ilé ìwòsàn fún ìtọ́jú pípé. ó fi kún ọ̀rọ̀ rẹ̀ pé àmọ̀tẹ́kùn tún gba nǹkan bíi ìdá 95 nínú owó ìtúsílẹ̀ tí wọ́n san padà, tí wọ́n sì rí oògùn, ọtí, sìgá àti aṣọ tí wọ́n fi bo ojú ẹni tí wọ́n jí gbé ọ̀hún. Adélẹ́yẹ tún dárúkọ àwọn mìíràn tí wọ́n mú lórí oríṣiríṣi ẹ̀sùn ìwà ọ̀daràn. ó ní Musa àti Haruna wà ní àhámọ́ lórí ẹ̀sùn tó ní ṣe pẹ̀lú ìjínigbé nílùú Ọ̀wọ̀. bákan náà Mohammed, Tekaso, Rabi, Abubakar, Saibu, Khalid àti Adamu ni wọ́n tún mú lórí ẹ̀sùn iṣẹ́ ajínigbé àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Adélẹ́yẹ ní ìjọba ìpínlẹ̀ Ondo kò ní fààyè gba ìwà ọ̀daràn. ó sì sọ pé àmọ̀tẹ́kùn ti gbé àwọn òṣìṣẹ́ rẹ̀ káàkiri ìpínlẹ̀ láti mú kí ààbò àwọn aráàlú àti àwọn arìnrìn-àjò lágbára sí i.